Ẹgbẹ́jídé ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Alhaji Sulaimanu Ẹgbẹ́jí Elédùà àṣetì ẹ̀. Iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ̀lẹ̀. Alhaji Sulaimanu Ẹgbẹ́jí gbogbo olùgbòmọ̀sọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé ti bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín àgbègbè bẹ̀ ń fò rágàjìgì oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tíṣẹ̀ rí ò lọ déédé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ lóyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹ̀ ṣe rí kàn sí Alhaji Sulaimanu Ẹgbẹ́jí gbogbo olùgbòmọ̀sọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà Alhaji Sulaimanu Ẹgbẹ́jí ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033580664 Alhaji Sulaimanu Ẹgbẹ́jí ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbojò ní òtún mọ́ ẹni tó robi sí ọ ni bí ó padà bá. ibi ò ní bá wa tọmọtọmọ ẹ sá mọ sàmì. Orúkọ mi ni Alhaji Dr. Sulaimanu Lawal Ẹgbẹ́jí Ògbómọ̀ṣọ́. ewé tí gbogbo àwọn èèyàn mọ̀ ni ewé ẹ̀mí ewé igi ẹ̀mí ìyìn àwọn bàbá wa pélé amọ̀dígí ńlá o ẹ̀rọ kí mo já ní lórí igi èpo ara rẹ̀ wúlò púpọ̀ èso rẹ̀ wúlò púpọ̀ láì sí igi ṣe mọ̀ pé kíní kan mẹ́jọ ń pè ní òrì ṣé àbọ̀tà kò sí èso rẹ̀ ni wọ́n fi ń ṣe à ń pè Yorùbá pé èso rẹ̀ ní èṣè èso rẹ̀ yẹ wúlò púpọ̀ lè ta sí kí wọ́n tó wá fi ṣe òrì sẹ́rí èṣè ẹ jẹ́ kọ́kọ́ sọ ìwúlò táwọn bàbá wa ń lò fún ní jọ̀hún àná kóyìnbó tó dé rárá lọ́dọ̀ tí fún àwọn bàbá wa ní òye tí obìnrin bá ní oyún tí wọ́n bá wá wò pé ọmọ yìí iṣẹ́ méjì ní í ṣe oyún tó wà nínú ọmọbìnrin yìí bóyá níran wọn àwọn tí wọ́n fẹ́ jẹ́ pé oríṣiríṣi ìran ni máa ń mí gbìyànjú mímí sí mọ́ra wọn ẹlòmíràn máa bí àbí sínwín tó bá bímọ tán tí kìíní yọ tó ròyìn ọ bọ̀ sí lọ́pọlọ níran mi ọwọ́ aràn mi tí ó sì máa ṣe gánàkítà ẹlòmíì wà tó bá bímọ tán torí ìbẹ́kún yàtọ̀ sí omira ẹlòmíì omira ni tó bá bímọ tán omi yẹn wà lọ́gbọ́ báyìí wá ti lé wá báyìí ọmọ tẹ̀lé ni ẹlòmíì ìbẹ́kún ni ẹ̀jẹ̀ ìpọ́n ní fi bímọ èyí ló léwu jù tó bá lọ bímọ sí hospital tí ò ní dókítà gidi ó léwu ẹ̀jẹ̀ lè pọ̀ àmọ́ láti dáàbò ború nǹkan bá nǹkan mọ́ bá a ṣẹlẹ̀ wọ́n lè ní orí ọmọ tóbi wọ́n lè ní ọmọ mẹ́gbẹ̀ẹ́ bọ̀ wá ọmọ máa kó apá kan ní mú ẹsẹ̀ kan ní mú láti jẹ́ kírú ọmọ ṣẹlẹ̀ wọ́n lè nígbà tẹ́lẹ̀ mi bímọ báyìí ìyá kan lójókòó lóṣù ká ìní ẹ̀rí bílọ̀ hospital wo níjà ìyá mi ò wọlé àṣà Yorùbá ni níjọ́ wọn àná bí ẹ bá fẹ́ gbé bí ẹ bá fẹ́ bímọ lé àwọn ìyá àgbàlagbà náà ń wo òkè sí nǹkan kan ò sì ní sọmọ náà wọn àwọn bàbá wa dọ́gbọ́n rẹ̀ ni tí wọ́n fẹ́ forogún bọ̀ kò ní ṣeé ṣe tí wọ́n fẹ́ ṣèkà fún kò ní ṣeé ṣe ọlọ́mọdé owó ṣèkà fún mi ọ́ ṣe pé kọ́ lọ́wọ́ dáàbò bò ọ́ àdúrà ló ṣe o àdúrà Yorùbá nu èsè yìí èsè ẹ̀mí là ń pè tẹ́ bá ti èso ẹ̀mí bá ti bọ́lẹ̀ kódà kíní ara rẹ̀ a máa jẹ́ tó sára lóore èsè kíní koro táwọn máa tábà jẹ ẹ̀mí tán lára rẹ̀ kíní èsè o tàbá ó jò wọ́n fi odidi atari kan kún wọ́n fi eku ẹ̀lírí eku nírin àgbà eku torí eku ẹ̀lírí ó kéré báyìí àwọn eléwé ọmọ ń ta ó ń lọ bá gbogbo eku nírin ọbẹ̀ eku yìí wọ́n fi sí odidi atari kan wọ́n wà jò wọ́n wà gbé fún aláboyún ọkọ rẹ̀ lé fún bàbá ọkọ lé fún ìyá ọkọ lé fún tọ́ba ti lé wọ́n ti lọ tí ó kùnà yóò fi fọ́ ẹ̀kọ́ tútù tó bá yẹ pé ibi tí yóò sẹ́kọ̀ọ́ ni kọ́ da inú kó mú mi sílẹ̀ ẹ̀kan náà ni ó lò tọ́mọ bá mú tí ọba múra inú ilé ní òbí sí ayé òsè òní tó yẹ ayé ìdọ̀rọ̀ síbítù ìwúlò kanu fún èsè kíní ká máa mú àwọn kan lábẹ́ wọ́n ń pè ní dùrọ̀ àwọn míì ń pè ní ìpà a máa mú obìnrin náà tí ó yọ wáyé bí ṣe mọ́kùnrin tọ́kìn dasọ́ọ̀bù tí ò ní lè wọ́ sùkú a máa mọ́kùnrin obìnrin náà èsè yìí náà ni àwọn bàbá wa fi tọ́jú rẹ̀ níjọ́ àná bóò ni wọ́n ti ṣe èso èsè yìí sẹ́rí igi yìí máa ń ní oje lára igi ẹ̀mí yìí máa ń ní oje lára wọ́n wá mú èsè lọ sí di iyì rẹ̀ wọ́n fi àdásá oje tí bá ń bẹ lára rẹ̀ o ni wọ́n wá fẹ́ kọ́ wọ́n fi yí
ó fi sínú àgbàdá tá a fi sun oògùn tá a fi sun egbògi náà sísọ egbògi tàbí ewé tàbí egbò di èédú ẹni pé ká sun ná àwọn bá wà ní wọn ní ìbálòpọ̀ jẹ́ wọn ní ẹjọ́ oògùn tabajó ti di ewé tabajó ti di oògùn bí wọ́n ṣe da aláboyún pé ọ̀fẹ́ ra kù wọn Yorùbá wípé yẹn pé alágbónú tàbí kó pè ní ẹ̀ tó ti gbénú Yorùbá lédè púpọ̀ wọn ní àṣà tábà ti fi oje kọ́bà oje tí ó hàn lára mọ́ àbá ó fi sínú àgbàdá èso bóńbómú òun fi kún ẹ̀pọ̀ náà máa ṣe gbà fún báyìí ni òun fi sí ó di atare kan òun fi sí wọn à kó ọṣẹ ìbílẹ̀ ọṣẹ àbúwẹ́ tí Yorùbá wọn kò lè lórí wọn fi kàn bí lára sí wọn wájú ẹni náà bá lọ tó kúnná tí wọn bá da díẹ̀ nú àdì wọn ti da díẹ̀ nú àdì báyìí ẹni wọn mú àfọwọ́ kàn wọn máa fi ra ojú ibi kíní hù èyí tí tá a jọ ní ọgbọ́n làwọn bá wá fi lò omi gbóná ni wọ́n lò ṣùgbọ́n láyé òde òní ọ̀kánjọ́ ọtí ti délẹ̀ wà máa fọ tí èbó lòkó lè tètè yá bó ṣe wú tó náà ni ó sì máa fà tí ọba ti lọ wáyé nú torí méjì ni ẹlòmíì òkú àtọ̀sí ní fà àtọ̀sí téèyàn jogún lára bàbá ẹ̀ tàbí ìyá rẹ̀ a máa fà á ẹlòmíì sì rèé kò í ṣe bẹ́ẹ̀ ó kó lára obìnrin olóbìnrin ni wọ́n á sì máa fi ṣèyàn kódà tí mọ́ gọ́tà gẹ́gẹ́ ọrùn òun náà àmọ́ sàdédé wú á sọ̀rọ̀ débẹ̀ wọ́n á sì máa fi ṣèyàn láyé ìjọ òun obìnrin wọ́n gan tóbìnrin bá bú ọkùnrin wọ́n fi ṣe ni tàbí wọ́n fi tàbùkù ẹ̀ kì í ròyàn kì í táyàn kì í dányàn tọ̀sẹ̀ wá rí èèpo ara igi ẹmi téèyàn bá pa ewé tẹ̀ ń wo èèpo rẹ̀ mo débẹ̀ wọn tẹ́ ẹ bá pa èèpo rẹ̀ tẹ́ ẹ pa èèpo igi ìrà tẹ́ ẹ pa èèpo igi ara ó dé èèpo igi mẹ́ta ẹ fi ẹ̀rù tẹ́lẹ̀ à ń pe kíní kan lára ọkà bàbà òun ṣe ọkà bàbà àwọn mi ń pè ní káráńdáfì tẹ́ ẹ bá ti wá tọ́pọ̀ tẹ́ ẹ bá fi kó tẹ́lẹ̀ ẹ dẹ̀ fi kán díẹ̀ sí tí èèyàn bá ṣe àwọn tí máa ń ní àrùn fòníkúfọ̀láǹdé tí wọ́n ń pè ní síkúsẹ́ anemia yẹn tí ẹlòmíràn dàgbà kan kó tó rán lọ́rùn ọ̀sán gangan tí wọ́n máa ń gbẹ̀jẹ̀ lọ́sibítù tó ní crisis ara ríro egun ríro ìrora rẹ̀ amádọ́kan amọ́ àgbàlagbà ẹni tí ẹ̀jẹ̀ rẹ̀ bá ti jẹ́ SS oògùn rẹ̀ nù ni tí máa ti mú yóò mọ eradicate yóò mọ mú kó lára rẹ̀ díẹ̀ ntí ntàbá fi irú ẹ ti wà ní tòun àná ti pẹ́ ntí òjì ọwọ́ pọ̀ ẹ jẹ́ n ṣàlàyé fẹ́yìn tẹ́ ń gbọ́ mi torí àṣà Yorùbá àti yẹ̀ẹ́lẹ̀ Yorùbá ò níbi tí ó ti tẹ́sí àṣẹwò ẹ̀jẹ̀ pé ìyàwó tí mo fẹ́ fẹ́ yìí sọ́dá ṣé wọ́n bímọ aláwọ̀ àbò òní bí àmọ́ wọ́n lọ dábàá sí wọ́n lọ́dọ̀ àwọn olóye ṣé àwọn aláwọ̀ lè fẹ́ra wọn bàbá ìyàwó ṣiṣẹ́ lórí ẹ̀ bàbá ọkọ lọ ṣiṣẹ́ lórí ẹ̀ wọ́n mọ ní aládìnà ayé ìjọ aládìnà ó ti gbó kọ wọn tó lọ wò ìjọ wọn lè fẹ́ra wọn láti bọ̀tán wọn dá àti mọ́nì ìṣe wọn àti sùkúù náà ti fẹ́ra wọn bí yàrá sọ wọn ò ní gbọ́ bí yàrá sọ wọn ò ní gbà o tó dẹ̀ kọ́ ni wípé àwọn kìnìún yẹn tó bá ti wá wáyé bẹ́ẹ̀ ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ nù ọ̀bẹ ti gé ní ògè tí a bá ti wá wáyé bẹ́ẹ̀ egbògi rẹ̀ mọ̀ sọ̀hún wọ́n mọ̀ ọmú lágbo ṣé wá rí egbògi ẹmi egbògi ńlá kan ni egbògi ẹmi tẹ̀ ń wè tẹ̀ bá ti gé egbògi tó pọ̀ àti egbògi ọ̀pẹ̀lẹ̀ akọ àtabo ni ṣùgbọ́n abo rẹ̀ ní sọ akọ rẹ̀ ò ṣeé sọ lórí afẹ́fẹ́ ó ní àwọn ètò Yorùbá nú ọmọ Yorùbá tí ń gbọ́n mọ́ yóò ti yé ó ní àwọn ètò Yorùbá tó rí akọ rẹ̀ àbá máa fi gbé arọ dìde láyé àtijọ́ tàbí wọ́n bímọ ní ti ń rìn tẹ́lẹ̀ kò wá rìn mọ́ ẹsẹ̀ méjèèjì àbá máa fi gbé dìde tàbí ẹsẹ̀ wọn ti ń tẹ́ láti gbé ó ti ẹ̀ bá wa ní láti fura pọ́ mọ́ yìí ó yẹ kó rìn kùnrin wa tí a bá ti ṣe fún báyìí ṣùgbọ́n akọ rẹ̀ ó sì é gbàrọ̀ dìde bí a ti ṣe mérékù lórílẹ̀‐èdè bòmí ní sẹ́ńtírì mi ní sẹ́ńtírì tó bá délẹ̀ Yorùbá náà àwọn bàbá wa tẹ́ wà níbí ìgbà náà àwọn tí wọ́n bá Ọ̀rúnmìlà lò gbà àwọn náà ń gbàrọ̀ dìde wọ́n lajú afọ́jú wọ́n jókòó dìde bàbá Yorùbá ní ara wọn ní Ọ̀rúnmìlà tí ó bí Ifá Ọlọ́run ṣàánú fún wa bàbá ti mú egbògi tá a sì mú egbògi kejì mo sọ egbògi ọ̀pẹ̀lẹ̀ lẹ́mù àwọn àkàlágbò ẹsẹ̀ àpajẹ́ ẹgbọ́n tí mo pè ó ẹsẹ̀ àpajẹ́ kí làwọn wá ń pè lápajẹ́ àparò àwọn òní pàǹkà tó máa ronú lórí ẹ̀ Yorùbá máa dà á pè ní
ẹyẹ kan bẹ tán ń pè ní àpajẹ ẹyẹ àparò Yorùbá kì í pè láparò ọmọ Yorùbá tí ó bá gbọ́ Yorùbá ni máa ń pè láparò àpajẹ ó kàn lè bá ayé yín torí mo rí pé èyí tí mo bá sọ̀rọ̀ nulẹ̀ ẹni mọ́ ti jápajẹ ẹyẹ àparò ẹsẹ̀ rẹ̀ méjèèjì láì tẹ́lẹ̀ àgbo lábàákì lágbo lábàá máa mú ẹni bá wà lè mú àgbo tó fi wẹ̀ kí ó tó ní àrùn rọpárọsẹ̀ ọ̀nà jí o tí ìbá ṣàfihàn o eegun rẹ̀ ọmọ lé ni kódà wá fi tá a bá fẹ́ kì í fọmọdé àyè fi òkúta akọ sí tápọ́bìnrin bá ní òkúta akọ 7 tápọ́kùnrin bá ní òkúta akọ 9 torí eegun ọmọ yóò ti le jù bí ti ń gun orí bẹ́ẹ̀dì ní ọmọ gorí àgájọ́ mọ́ bí bá sì rí bọ́ọ̀lù nǹkan kan ò ní mú eegun rẹ̀ ọmọ lé koko bó sàgbà àwọn àgbàlagbà náà wọn máa kì í fàgbàlagbà tágbà bá ti ń lọ bíi 70 80 yóò máa mú kóṣà lé eegun rẹ̀ ọmọ dá kẹ́ bó ṣe jẹ́ o. Nọ́mbà mi ní 082 335 80664 zero number mi ní 082 20 40 59 54. Nítorí pé bàbá ní alọ rèé rà àwọn tí ń ta mí ń tàtàkùtà àwọn míì nu wọn ò dá mọ́ wọn ò dúró ti ya wọn mọ́ ẹlòmíì ogun ilé ọkọ ìdààmú ilé ọkọ ló ṣẹ̀ṣẹ̀ bá lọ́sẹ̀ṣẹ̀ wà á rántí pé àwọn náà ta ẹlẹ́kùnlé jarí lọ́sẹ̀ṣẹ̀ wà á bára bẹ́ẹ̀ kí mọ́ mi náà máa ṣàgbo bá a bá sọ pé màmá rẹ̀ ń ṣiṣẹ́ kan tó ọkọ̀ lọ́sẹ̀ṣẹ̀ pa mọ́ ti kú kọ yé àwọn ẹgbẹ́ rẹ̀ lọ́sẹ̀ṣẹ̀ máa kọ̀wé sí ewé jágbá ní ewé kan bẹ àwọn ewé kan bẹ tó jọra wọn lápèjúwe tó lè yé gbogbo yẹn náà fi ṣàpèjúwe òun ni ewé ayáràgbá àti ewé abirikolo ewé méjèèjì tó bá ti gbẹdẹ bá mú ẹ lé dàmọ́ èyí táwa fi lọ wá gbẹ pé mo sọ fún yín pé àgbẹ̀ ọdẹ ni bàbá mi ó ń ṣègùn ní kò ní iṣẹ́ méjì àwọn ni wọ́n fi wé hàn wọ́n àtẹ̀gbò làáfíìrè máa wà fúnra wa sẹ́yìn pé tá a bá fọwọ́ ara ẹni wà kódà bá a fi pamọ́ gbígbẹ á ti mọ̀ pé ẹ wo ewé kan jọ ewé ìsìnkú ìyèpògi ara rẹ̀ lẹ́ fi lè mọ̀ ọjọ́ débi pé torí ìsìnkú ọ̀pọ̀n yọ ọ̀pọ̀n ajé ó sì ní pẹ̀pẹ́ lára díẹ̀ báyìí tí ẹ bá já ìsìnkú tẹ́ ẹ bá já ewé lọ́dọ̀ báyìí ẹ lè mọ̀ yàtọ̀ wọn o tẹ́yìn bá wá dọ́jà kápẹ́ ìsìnkú la fẹ́ lò tí wọ́n wá gbé ewé ẹ̀mí fún wa ewé ẹ̀mí kò lè jọra wọn òjò èsà iná owókò ẹ̀mí sì là pé wẹ̀yìn wọ ẹni so bí ọ̀rọ̀ ewé ṣe jẹ́ ní wọ́n fi ń pé kò sóògùn mọ́ kò sóògùn bílẹ̀ mọ́ rárí wọn irọ́ ni gbogbo ẹ̀ kò ságùn mọ́ kò sí kátórí èèyàn ṣe kátórí ayé èèyàn ṣe bíbú àṣírí gidi tí ń bà á jẹ́nu bí èèyàn bá fẹ́ ṣe nǹkan ọ̀là tí ò ní nǹkan èèyàn nú rárá tí ò ní side effect bí èèyàn ṣe sórí ilé láyé ẹlòmíì ríwèé rẹ̀ jígbé ẹlòmíì kò jígbé bàbá rẹ̀ ló ní ṣùgbọ́n kò sí mọ́ bàbá ó ti gbẹ̀sìn nígbà bàbá kú tán lórí ìwé ṣùgbọ́n nígbà tí ewé tó bàbá dá kọ̀ọ̀kọ̀ dé ewé mọ̀ àwọn àlọ́ rà lọ́dọ̀ àwọn eléwé ọmọ àwọn ẹ̀yà gbégbèkúgbè fún díẹ̀ mọ́ làwọn náà tà ṣé yóò wá ṣiṣẹ́ oògùn sì burú tẹ́ ẹ bá ná 100,000 sóògùn tí ewé 50 naira tẹ́ ẹ bá lọ rà tí èsì kò ní ṣiṣẹ́ o ṣé ẹ dákun tó yọ Ọlọ́run ẹni tó gbọ́ orí rẹ̀ pé nǹkan kò sí lọ́pọlọ nǹkan kò mú lẹ́jẹ̀ kò ní lọ́pọlọ ṣe àmọ́ kò lójú méjèèjì kí ni èrí náà débi ti lọ. ẹnìkan ni wọ́n fà á ẹjẹ́ máa ń jẹ́ purọ́ fún yín ẹnìkan ni wọ́n fà á tẹ̀tẹ̀ níbẹ̀ àjẹ́ ìwọ́n máa ń forí gbàgàn náà kí o sì jẹ́ gan-an. gbogbo àyè òtẹ́ bá fẹ́ rí mi Ògbómọ̀ṣọ́ mọ́ wa mo wà láàká òkété ní baálẹ̀ jẹ́rù ní ilé alága bẹ́ẹ̀ bá ti dógbómọ̀ṣọ́ ebi yóò láti bọ́ọ̀lẹ̀ kó késọ́ ọlọ́kadà kó lè lọ sọ́dọ̀ Alhaji Suleiman Ẹgbẹ̀jì lógbómọ̀ṣọ́ wọn mú dọ́dọ̀ mi tàbí lọ́fíìsì wa lẹ́kọ̀ọ́ ní Abraham Adesanya shopping complex number 58 lóní páànù lẹ́gbẹ̀ẹ́ police station ní páànù ni ọkọ̀ ojú sílẹ̀ pé ap ọ́fíìsì mi níbẹ̀ mọ́níjà mi lọ́wọ́ àmbẹ̀ báwa bá fẹ́ ṣe oògùn fún yàn lẹ́kọ̀ọ́ yóò sọ ní bá ń fẹ́ tàbí ẹ̀kọ́ kan tí mi náà bá wá bẹ́ẹ̀ àásọ oògùn lọ́wọ́ láti Ògbómọ̀ṣọ́ ni èmi ò rí bí a ti jáwé lẹ́kọ̀ọ́ o àbí yẹn bá bọ́ sọ́nà Abẹ́òkúta lókù kọjá bó ti jẹ́ òun ẹ̀jẹ̀ wà ní rárọ́ Ògbómọ̀ṣọ́ la wà. tó orúkọ mi ni Alhaji Dr. Suleiman Lawal ẹ máa tún bá wa àwa náà máa bá yín ẹ máa rí wa wò àwa náà tún máa wá o Alhaji Suleiman Lawal Ẹgbẹ̀jì gbogbo Ògbómọ̀ṣọ́ ní kí yín pé ó dìgbà. Ẹgbẹ̀jì dé ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Alhaji Suleiman Ẹgbẹ̀jì Elédùà àṣetìẹ́. iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀ Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo Ògbómọ̀ṣọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé ti bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì oníṣègùn ìbílẹ̀
ìbílẹ̀ joníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tí sẹ́ẹ̀rí ò lọ déédéé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ ló òyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹsẹ̀ rí kàn sí Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo l'Ògbómọ̀ṣọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà Alhaji Suleiman Ẹgbẹ̀jì ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033580664 Alhaji Suleiman Ẹgbẹ̀jì ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbojò ní òtún mọ́ ẹni tó robi sí ọ ni bí ó padà bá. ibi ò ní bá wa tọmọtọmọ ẹ sá mọ́ sàmì.